lọ́wọ́ alágbára, ẹ gba agbára lọ́wọ́ ọ̀tá, kẹ́ ẹ sọ gbogbo ìmọ̀ wọn tòfo. Àwa láyọ̀ nínú Jésù Olúwa olùdáǹdè wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olórin yẹn ló kọ, ó ní kò ságbára tó dàbí ti Jésù rárá. Kò ságbára tó dàbí ti bàbá, kò sí o, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù rárá. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. There is no name like Jesus to us. There is no name like Jesus to us. No matter where we go, no matter where we are, there is no name like Jesus to us. Amen. He said, verse 5, for the oppression of the poor, for the signing of the needy, now will I arise, says the Lord. I will set him in safety from him that puffeth at him. Ó ní nítorí ìnira àwọn tálákà, nítorí ẹ̀mí ẹ̀dùn àwọn aláìní, Olúwa wípé nígbà yìí ni èmi ó dìde, èmi ó sì yọ̀ sí ibi àìléwu kúrò lọ́wọ́ ẹni tí ń fẹ́ sí. We are going to pray. Father Lord, all the oppression of the enemy, Father Lord, King of glory, make them not to come to manifestation. Let us begin to pray. Our Father and our God, we pray this morning, every oppression of the enemy will not come to manifestation in the mighty name of Jesus. All their plan will be null and void in our life. It will not manifest in the mighty name of Jesus. You are the Lord Jehovah. You are the Lord that is full of power. You are the Lord that can save your children and redeem them. Every power that want to keep us bound, Father Lord, set us free by the power in the blood of Jesus. Every power that is not of yours, Father Lord, arrest them in our life and destroy them in the mighty name of Jesus. We cry unto you, Father Lord, King of glory. Out of the earth the man speaketh. Father Lord, destroy every evil patterns of the enemy. Destroy every evil imagination of the enemy. Father Lord, cut them off and destroy the power in Jesus' mighty name. Amen. We are going to pray. Nítorí náà Olúwa, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo àwọn tí ó gbógun tì wá, gbogbo àwọn tí ń wí pé kò sí ìrànlọ́wọ́ fún wa, gbogbo àwọn tí ó fẹ́ gé wa kúrò ní orí ilẹ̀ ayé, gbogbo àwọn tó ń ro ibi rò wá, Olúwa Ọlọ́run ìyanu, ẹ lọ bá wọn jà. Ẹ wá lọ jà fún wa lọ́nà tí a kò rò. Ẹ bá gbogbo ọ̀tá wa jà. Gbogbo ibi ni kẹ́ kọjú sí wọn, kẹ́ fi bá wọn jà. Gbogbo ibi ni kẹ́ kọjú sí wọn, kẹ́ gbàgbára lọ́wọ́ wọn. Gbogbo ìmọ̀ wọn kó dètè. Gbogbo àwọn tó sọ pé kò ní sọ́nà àti lọ fún wọn, Olúwa kọ́nà kó dí mọ́ wọn. Gbogbo àwọn tó ní wá lára, Olúwa kó lọ ní wọn lára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára kí ó sọ gbogbo ìmọ̀ta dòfo. Gbogbo àwọn tó mú orúkọ wa lọ sí yàrá ìwọ̀, Olúwa lọ síbẹ̀ nítorí kò síbi tí ẹ kò lè dé, lọ bá gbogbo agbára wọn jẹ́. Gbogbo àwọn tó mú orúkọ wa lọ sínú òkùnkùn, Olúwa ẹ tan ìmọ́lẹ̀ kẹ́ tú gbogbo àṣírí wọn kí wọ́n má ṣe lágbára lórí wa. Gbogbo ìgbésẹ̀ ọ̀tá lórí ayé wa, Olúwa ẹ sọ dòfo. Ẹ sọ gbogbo agbára wọn dasán. Olúwa ẹ jà fún wa lọ́nà tí a kò rò, nítorí pé àwa ń ké pè yín. Ẹ ṣáà ti sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ̀yin yóò ṣàánú fún àwọn tí ẹ̀yin yóò ṣàánú fún. Olúwa tàn yín wá lọ́gànjọ́ òru, Olúwa ẹ ṣàánú fún wa. Kí ọjọ́ ire kó fọhùn fún wa. Kí ọjọ́ ìdàgbàsókè fọhùn fún wa. Kí ọjọ́ ìgbésókè fọhùn fún wa. Kí a fi àṣẹ lo ìgbà láti wọnú ògo, láti ṣe bí ẹ̀yin Ọlọ́run ṣe fẹ́ kí a ṣe lórí ilẹ̀ ayé. Olúwa ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire. Ẹsẹ̀ kẹfà ó sọ fún wa. Ó ní, the word of the Lord are pure words, as silver tried in furnace of health, purify 7 times. Ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ funfun ni, bí fàdákà tí a fi ń yọ ní ìléru erùpẹ̀ tí a dá ní ìgbà méje. All of us know how a precious silver is purified before it comes to the last stage, where it can be used as an adornment that adorns us.
gbogbo wa la mọ̀ bí a ṣe ń mú wúrà jáde nínú erùpẹ̀ tí a máa nù, tí a máa fa, tí a máa ṣe gbogbo nǹkan tí ó fi máa wá di ohun dídán tí a máa lè lò gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ara. Nǹkan tí ọ̀rọ̀ yẹn sọ fún wa ni a sọ fún Olúwa gbogbo ogun ni kó bá wa ṣẹ́ láì ṣẹ́ kan kù, nítorí Olúwa ló mọ ibi tí ogun ti wọ ayé wa nípele ìpele. K'Olúwa kó lọ ṣí, kó bá wa ṣẹ́gun wọn, tí gbogbo ogun ayé wa kó ṣẹ́ tipinlẹ̀. Àdúrà. Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus, our Father and our God, go to the foundation of our problem. There is no situation that doesn't have an origin. Father, Lord, go to the foundation of our problem and settle our problem and settle our case once and for all. Go to the source of our problem. Go to the origin. Father, Lord, go to the foundation, pull it out, destroy it completely. We want to live a peaceful life. We want to arise and shine. Father, Lord, there is no power that can stop the day from breaking. There is no power that can stop the sun from shining. Father, there is no power that can stop the moon. Therefore, Father, Lord, you have created us for signs and wonder. Let no power on the surface of the earth be able to stop us from fulfilling our destiny. Let no power be able to stop us from fulfilling our glory. In Jesus' mighty name, amen. Olúwa, kò sí ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, kò sí agbára tí ó lè fọwọ́ bo ògo oòrùn, bẹ́ẹ̀ ni kò sí agbára tó lè fọwọ́ bo ògo òṣùpá. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ni ògo oníkálukú. Ta ni agbára náà tó fẹ́ fọwọ́ bo ògo wa? Ta ni agbára náà tó fẹ́ fi ọwọ́ tẹ ayé wa rì kí òun lè lo ògo ẹ̀? Ta lágbára náà tó fẹ́ fi wá ṣe àtẹ̀gùn? Ta lágbára náà tó ń rò wípé kò ń pa wá lára torí pé òun lè fẹ́ jẹ́ ènìyàn? Ọlọ́run ayérayé, ọba tó rí níròde, olùmọ̀ràn kan Elédùmarè, ọba tó jókòó sí ọ̀run tó fayé ṣètìsẹ̀, ọba tó jìn tó jìn jìjì tí ayé ò rí díẹ̀. Ọlọ́run alágbára képe ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo alágbára ayé, gbogbo àwọn ogun èèyàn mímọ́ tó mọ̀ ju ènìyàn lọ, tó fẹ́ fi ènìyàn ṣe àtẹ̀gùn ní ọ̀nà àrékérekè. Olúwa, gbogbo àwọn tó fẹ́ gbọ́n ju èèyàn Ọlọ́run lọ, ó yá ẹ mú wọn balẹ̀. Olúwa, ẹ sọ wọn dòfo, ẹ sọ gbogbo agbára wọn dòkú ní orúkọ Jésù. Gbogbo ibi tó bá lọ sí, Olúwa, kẹ́ máa jáde sí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, gúúsù àti àríwá. Ó yá ẹ máa yọ jù wọ́n lọ, ó yá ẹ máa ga jù wọ́n lọ, ó yá ẹ bá gbogbo ìmọ̀ wọn jẹ́. Gbogbo ibi tó bá ti mórúkọ wa lọ láti ṣe ibi, ó yá ẹ dìde kẹ́ ẹ jà fún wa. Ọlọ́run ẹlẹ́dàá wa, ẹ má ṣe gbọ́ ti ọ̀tá, ẹ má ṣe gbọ́ ti ẹni ibi, ẹ má ṣe gbọ́ ti arónípin. Gbogbo alágbára ayé tó ń gbìmọ̀ ibi, tó ń ro ibi lórí wa, Olúwa, ibi tó ń rò náà ni kó padà sí wọn láyà. Ajagun ṣẹ́gun ní Olúwa, ẹ lọ jagun fún wa, ẹ lọ ṣẹ́gun fún wa lọ́nà tí a kò rò. Olúwa, ẹ lọ gbè wá níjà. A ké pè yín Ọlọ́run, kójú má ṣe tì wá, nítorí ẹ̀ la ṣe wá. Ẹ ṣe gbogbo ogun ayé wa láṣẹ wọlé, ká ráàánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Verse 7. Thou shalt keep them, O Lord, thou shalt preserve them from this generation forever. Ìwọ ó pa wọ́n mọ́, Olúwa yóò pa olúkúlùkù wọn mọ́ kúrò lọ́wọ́ ìran yìí láéláé. We are going to pray. Father, Lord, keep me and protect me from the hands of the wicked, from the hands of the spoiler, from the hands of the destroyer. Let's all begin to pray. Father, in the mighty name of Jesus, our Father and our God, in the mighty name of Jesus, our Father, our God, in the mighty name of Jesus, Father, Lord, you that dwelleth in the secret place of the Most High, Father, Lord, deliver us from the hands of the oppressor, deliver us from the hands of the wicked, from the hands of the waster, from the hands of the destroyer. Father, Lord, destroy us. You are the Almighty God. Oh yes, you create the power that weighs. You create all things. There is nothing impossible for you to do. That is why we bring all our situation in prayer unto you tonight. The 12th days of this month. Arise, O Lord. Go to the north, to the south, to the east, to the west, and destroy every power that has no foundation in you, that want to disturb our glory, that want to disturb the manifestation of your wonder in our life. Father, Lord, we call upon you tonight. Arise and fight for us. The battle is yours. Let our victory begin to manifest in Jesus' mighty name. Amen and amen. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ọba tí ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga, àwa wá láṣálẹ́ láti wá gbàdúrà nítorí ẹ̀yin lọ́ba tó pọ̀ nípa àti agbára. Kò sóhun tó ṣòro ṣe fún yín láti ṣe láti wá. Olúwa, ẹ gba agbára lọ́wọ́ alágbára tó ń lo agbára lórí ayé wa. Gbogbo agbára àwọn atúnidá, gbogbo agbára àwọn abatẹnijẹ́, gbogbo agbára àwọn arónípin,
gbogbo agbára àwọn amúniṣe ni, gbogbo agbára aṣenibánidárò, gbogbo agbára afòyàyàbáyé ẹni jẹ́, gbogbo agbára àwọn asọ̀rọ̀ ẹni láìda, gbogbo agbára àwọn asọ̀rọ̀ ẹni níbi, gbogbo agbára àwọn tó ń ro ọjọ́ wa kiri, olúwa gbogbo agbára tó ní olúwa ẹ sọ́dọ̀kú ẹ sọ́dọ̀fo, ẹ bà gbogbo agbára wọn jẹ́, gbogbo àwọn tó fẹ́ gbọ́n jù wá lọ olúwa ẹ sọmọ wọn dòpè, ó yá olúwa ẹ lọ jà fún wa ní orúkọ Jésù. ẹ gba agbára lọ́wọ́ alágbára ayé kẹ́ sọmọ wọn dòfo. A ké pè yín lọ́jọ́ kejìlá yìí, olúwa ẹ ṣàánú fún wa. Gbogbo agbára tọ́ta ń lò láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn, láti gúúsù, láti àríwá, ẹ sọ gbogbo agbára wọn dòfo, gbogbo ìmọ̀ wọn dòfo. Olúwa ẹ gbé wa wọ̀, ẹ sọ gbogbo agbára ọ̀tá, ẹ sọ wọ́n di aláìlágbára, ẹ sọ gbogbo ìmọ̀ wọn dòfo, ẹ tì wá lẹ́yìn kẹ́ ràn wá lọ́wọ́ kí gbogbo agbára ọ̀tá kó dòfo. A dúpẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀, ògo ni fún orúkọ yín ní orúkọ Jésù Kristi olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Fáyà ẹsẹ̀ tó parí Sáàmù 12 ó sọ the wicked walk on every side when the violent men are exalted. Àwọn ènìyàn búburú rìn ní ìhà gbogbo nígbà tí a bá gbé àwọn ènìyàn kéènìyàn lékè. We are going to pray. Father Lord King of glory, every wicked that walk in my life, every work of wickedness in my life, let them be destroyed in the mighty name of Jesus. To their foundation, begin to pray. Our Father and our Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus. Everlasting Father, in the mighty name of Jesus. Father Lord King of glory, all the works of wickedness in our life, let them be destroyed in the mighty name of Jesus. Destroy all works of wickedness that are militating against our marriage, against our success, against our breakthrough. Every works of wickedness, Father Lord, let them be destroyed. Every satanic plan from our father's house, from our mother's house, or where we are married to, every sacrifice they have carried on our behalf, every evil altar they have erected, Father Lord, let your Holy Ghost fire consume them. Every chains, Father Lord, let them be destroyed by Holy Ghost fire in the mighty name of Jesus. Which altar have they put our name or picture, let it be consumed with Holy Ghost fire in the mighty name of Jesus. Father Lord, the wickedness of the wicked, let it perish with them in the mighty name of Jesus. Every evil plan of the wicked, we pray concerning tonight that they will be destroyed in the mighty name of Jesus. Everybody power that decree everything contrary to your will for our life, Father Lord King of glory, let them be consumed by fire. Arise, O Lord, and fight for us. Arise, O Lord, and fight for us in every areas of our life. We come to you. We surrender to you. The battle of our life is your battle. We hand over our life to you. Destroy all works of wickedness in Jesus' mighty name. Amen and amen. Brethren, pray in Yoruba like this. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, a ké pè yín. Gbogbo ènìyàn búburú ní ìrìn àjò ayé wa, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn ènìyàn ìkà, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn tó ń gbéra wọn lékè nínú ọ̀rọ̀ Olúwa tí wọn kò fi yín ṣe àkọ́kọ́, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn oníṣẹ́ ìkà, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn arógòbògò jẹ́, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn tó mú orúkọ wa lọ sílé aláwo tó ń gbé pẹpẹ òkùnkùn nítorí tiwa, Olúwa ẹ bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Iná tó dàpọ̀ mọ́ àrá kó kọjá lọ sí gbogbo àwọn aninilára wa, kó bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn tí ó ń finú fẹ́ wa, tó ń fojú fẹ́ wa, tí kò finú fẹ́ wa, tí wọ́n ń gbìmọ̀ ibi, tí wọ́n ń gbórúkọ wa lọ sínú ìpàdé òkùnkùn, ó yá iná tó dàpọ̀ mọ́ àrá kó tú wọn ká. Gbogbo ibi tó bá ti mú orúkọ wa lọ àbí tó ti mú àwòrán wa lọ láti lọ ṣe ibi, a pe iná àti àrá ní wákàtí ọ̀wọ̀ yìí kó lọ tú wọn ká. Olúwa ẹ jà fún wa lọ́nà tí a kò rò. Elédùmarè ẹ jà fún wa. Ọlọ́run ẹlẹ́dàá wa ẹ jà fún wa. Ọba tó ń wẹrí ọmọ dákẹ́dákẹ́, a pè yín láṣálẹ́ yìí, ẹ jà fún wa lọ́gànjọ́ òru yìí. Olúwa, nígbà tí ilẹ̀ bá fi mọ́, gbogbo àwọn ọ̀tá wa kan ti di ẹni àgbégbìn. Olúwa, tí ilẹ̀ bá ti máa mọ́, gbogbo àwọn ọ̀tá wa tó ti dẹni àgbégbìn, gbogbo àwọn tó robiro wa, wọn ò ní bọ́ nínú wàhálà wọn ò ní bọ́ nínú ìdààmú, wọn ò ní bọ́ nínú àìsàn tó ń ṣe wọn ní orúkọ Jésù, nítorí pé wọ́n ti dúró lórí iṣẹ́ ibi, wọ́n ti gbìrò ibi nítorí wọ́n robiro wá. Gbogbo ibi tó tààrò, ó yá àjúbà wọn o, kó padà sí wọn láyà lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń sáré nínú òkùnkùn nítorí wa, ó yá ìmọ́lẹ̀ kó tàn sí wọn, kó bà gbogbo iṣẹ́ òkùnkùn wọn jẹ́. Gbogbo àwọn tó ń rojọ́ wa kiri, ó yá Olúwa gbá wọn lẹ́nu lágbàwọlẹ̀. Gbogbo ìmọ̀ta lórí wa, ó yá Olúwa lọ sọ́dà sán. Gbogbo èrò ọ̀tá lórí wa, Olúwa lọ sọ́dà sán. Agbanilágbàtàn, ọba tí ń wẹrí ọmọ dákẹ́dákẹ́, a ké pè yín láṣálẹ́ yìí, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa, ẹ dìde láti ṣe tiwa láṣẹ pé ẹ gbà ọ̀rọ̀ wa rò, ẹ ṣẹ́gun fún wa, ẹ tì wá lẹ́yìn. Ọba tí kì í tini lójú, a ké pè yín lọ́gànjọ́ òru yìí, Olúwa ẹ gbóhùn wa. Nígbà tí àrọ̀ bá ti máa mọ́, Olúwa ẹ ṣẹ́gun fún wa. Nígbà tí àrọ̀ bá ti máa mọ́, Olúwa kọ́rọ̀ wa kó já sáyọ̀, kó já sí ìyanu, kó já sí ayọ̀
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire. Everybody under the sound of my voice right now, let us open our mind. Everybody, you know what the Lord is doing. You know where you need him most. You know where you want him to go to now to destroy the work of wickedness. You know what your heart desire now, as the Spirit of the Lord is saying. Every man's needs is different, but we come all under the power of the Most High to pray. All our need might be different, but the Lord can answer all prayer. So begin to pray in the Holy Ghost. Rabba sekeria masontoria baba mashekeria. Eregegeria basankaria baba masontoria baba mashekeria. Ragagaria basantaria karibo sontoria baba mashekeria. Resenterima kurebo mama shekeria. Rasanteria bakarima sontoria bakayi. Eregegeria basantaria. Rabba sotoria baba mashekeria baba. Rakerima santaria baba. Robo sontorima harika riba sontoria. Yegegeriba sankaria baba. Rasantaria masuntoria bakeri rima karima sankaria rogogoria basankaria rabakayi masenteri rebo sontoria makari masuntori bakarima sanka eregegeria basuntoria baka riba sontori masankaria regegeria basuntori makari basenteri Rabakari masenteria, regegeria basokoria basantaria, yigegeri bosontori, bakaria masakari bosontori, iribi sinkeria basa, rakaria basontoria ba, regegeria masankaria, resontoria bakari bosontori, keria basa, regegegeri masantaria baba, urigigi masakaria bakari masaka. Rabasakaria mahurebo mashekiria rakarima santaria baba regegegerimi sinkeri robo sonturima sinkeri rakakarimi sinteka robo sokima kashikeria baba urigigigigi masakaria rabakaraba santa resenterimo sontoria baba rakaribo sontori kima kariba saka regegeribo sontoria rakakaibo sontori ri makarabaga. Hear the voice of God. Sinkeriba huri makariba santaria baba rakarima sankaria baba kariaba sankaria. I come quickly to judge every man according to his work. Ima sankaria baba mashekria. Walk in my way. Rabba sakaria basakaria baba. My word I show you the path I want you to tread. Riba sankaribo sontoria. Bring everything before me. Masanta riba sotoria baba mashekri. Speak concerning the day before it break. Raka masankaria gaga. I have given you the authority to correct and to destroy every plan of the enemy. Masakaria bakayi masakari. There is power in your tongue. Ki masakaria basekeria baba mashiki. I call you. Ye are God. Ima sakaria. I give you the authority and the power. Ima sakaria. I said decree it and it shall be established. Ima sontori bakaria basakaria. Rakarima sakaria bashekiria baba. Rakaribo sotoria bakure bobo mashekiria. Rakarimu sontoria bahayi masakaria baba. I come quickly, my children. He masakaria bakure bobo mama shekiria. To the one that have ears, let them hear. Missing teria bakure bobo mama shekiria. Decree it and I will establish it. Receive tirima koria bakaria basa. Hey. Rakaya basontori. I gave you the authority from the foundation of the earth. Masakaria bakure bobo mashekiria. The wickedness of your heart deprive you from using the full power I have bestowed upon you. Kayi masakaria baba. But my mercy reigneth. My mercy ruleth. He masekeria basotoria baba. Believe and trust in the Lord. Rakayi basakaria. I come quickly, I said. Rabba santaria basotoria. Speak to the world. Kima santaria bakure bobo. I will yet judge the evil acts. Reason teria bakure bobo machikiri. I will enter from nation to nation. Kayi masakaria basataria. You will hear of it.
Kima Sakaria Baba. I put my protection on my children. Masakaria Baba Mashekiri. The wickedness of the man is much. Rasan Taria. So I will reward everyone. Ima Sakaria Baba Mashikiri Baba. Where are the faithful ones today? Kayima Sakaria Baba Mashikiri. I will enter each house also. Ke Masakaria Baba. I will visit the iniquity of each house upon them. Sakaria Baba Mashikiri Baba. My protection will be upon my people. Kayima Sakaria Baba. The blood, the covenant I will not forget. Hima Sakaria Baba. Remember to walk in faithfulness with me. Rasa Taria Baba. Robo Sotori Kiriaba Shakaria Karia. Akayima Sakaribo Sontoria. Anointing of the apostle rests with you. Rika Yama Sataria. Walk in my righteousness, I say. Rasataria Baba. Confront with your mouth and destroy the work of wickedness before you. Kima Santaria Baba. My peace I live with you. Rese Keria Baba. Urigingigima se Keriba Sontoria. Rakaka Liba Sankaribo Sontoria. Oregegeria Basakaria Baba. Yegeria Basontoria. Who can battle with the Lord? Who can battle with the Lord? Who can battle with the Lord? I say nobody. Ayérayé Ọlọ́run alágbára gíga nínú ọ̀run. Ọba táàrí ṣọwọ́ ẹ̀. Ògbéni níjà kẹ́rùbù níjà. Olúwa jà fún wa. Jà fún wa. Ní gbogbo ọ̀nà jà fún wa. Ayérayé jà fún wa. Ọba àwọn ọba jà fún wa. Olúwa tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga. Olúwa gbé ọ̀rọ̀ yín ga nínú ayé wa. Jà fún wa láàárọ̀, jà fún wa lọ́sàn-án, jà fún wa ní alẹ́. Olúwa sọ gbólóhùn ọ̀rọ̀ yín sí ọjọ́ tòní. Gbogbo ibi tí ọ̀tá ti rò lọ́jọ́ tòní kò ní wá sí ìmúṣẹ. Ọ̀tá ò ní rọ́jọ́ mú so. Ó ti di dandan nítorí pé kí ni kò séèyàn tó lè pàṣẹ kí ọjọ́ má yọ. Níwọ̀n ìgbà tí kò sí ẹnikẹ́ni tí a bínú obìnrin àbí tí a gbé jáde àbí tí a fi ọ̀rọ̀ pè jáde tó lè pàṣẹ kí ọjọ́ má yọ. Olúwa gbogbo ìmọ̀ ọ̀tá kó má wá sí ìmúṣẹ nínú ayé wa. Ní orúkọ Jésù apáláṣẹ ni. A kò dá lábàá àṣẹ tí Ọlọ́run la lò. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ète wọn, gbogbo ọ̀nà tó bá gbà kò ní wá sí ìmúṣẹ. A dúró gẹ́gẹ́ bí ìríjú Elédùmarè. A dúró lórí àpáta ayérayé afẹ̀yìntì àgbélébùú atẹnubọnú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo májẹ̀mú ọ̀tá, gbogbo ète ọ̀tá, gbogbo èrò wọn lórí wa kò ní wá sí ìmúṣẹ. Gbogbo agbára tó àtàn lò dasán. Gbogbo ibi tó bá sáwọ̀ wọ́n kọ ìbànújẹ́. Wọ́n kọ ìbànújẹ́ lórúkọ Jésù. Ọ̀tá ò ní rí wa gbé ṣe. Ayọ̀ ní tiwa láti ìsìn àti títí láéláé. Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa bá wa gbé. Ayọ̀ Ọlọ́run á máa jẹ́ tiwa. Ìbùkún Ọlọ́run á dúró tiwa. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Fàyà kò ṣòro. Rárá kò ṣòro. Kò ṣòro. Rárá kò ṣòro. Kò ṣòro fọlọ́run wa láti sọ̀rọ̀ wa dayọ̀. Kò ṣòro. Kò ṣòro. Kò ṣòro. Hallelujah. Kò ṣòro. Rárá kò ṣòro. Kò ṣòro fọlọ́run wa láti sọ̀rọ̀ wa dayọ̀. Kò ṣòro. Kò ṣòro. Kò má ṣòro. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́. Ará mi nínú Olúwa, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa yin Olúwa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa ké pè nígbà gbogbo. Òun lọ́ba tó gbani. Òun lọ́ba tó ń gbani lágbàtàn tí kò ń gbani tì. Òun la arúgbó ọjọ́. Òun la kiri ṣoore. Òun lọ́lọ́run àwọn ọmọ ogun. A dúpẹ́ fún ìyanu tó ti ṣe nínú ayé wa láṣálẹ́. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ tí ó ti ràn wá lọ́wọ́ nínú àdúrà. Bí a ṣe máa wá ní ọ̀la tí a máa lo Psalm 13. Ọlọ́run á fi ìmọ̀ àti òye àti ọ̀nà láti gbàdúrà. Ọlọ́run á fi fún wa. Agbára Ọlọ́run tí a dì mú kò ní fi wá sílẹ̀. Ògo Ọlọ́run á bú jáde nínú ayé wa. Ayọ̀ wa á bá wa kalẹ̀. Ayọ̀ ní tọmọ Ọlọ́run o. Ayọ̀ ní tiwa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú lọ́jọ́ 12. Ọlọ́run àwọn àpọ́stólù á jẹ́ tiwa. Ìmọ̀, ọgbọ́n àti òye tó fún àwọn àpọ́stólù 12 lẹ́yìn ẹ̀. Olúwa á sọ̀kalẹ̀ láti bá wa rìn ọjọ́ tòní. Ìmọ̀, òye, agbára Ọlọ́run á sọ̀kalẹ̀ sáàrin wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa ó ṣeun o. A dúpẹ́ o. A yìn ọ́ lógo. Thank you, Lord. We appreciate you. We adore you at this hour. You are awesome. You are the King of Kings, the Lord of Lords, and the Most High God. We thank you for what you have done, what you are doing, and what you continue to do. Hallowed be thy name. Amen. Thank you, Jesus.
Brethren, let us share the grace. Now may the grace of our Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit rest and abide with us even from now on and forevermore. Amen. And we declare that surely the angels of the Almighty God will bring goodness, success, victory, healing, whatsoever that we desire, it will manifest. As we show up before God, the Almighty will continuously show up in our life. That is what will come to pass because we believe and we trust in the mighty name of Jehovah. In Jesus' name, amen. We are going to shout 7 hallelujah 3 times. Let us go. Hallelujah, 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 hallelujah. Hear this song. Victory, victory, hallelujah, hallelujah, hallelujah. Victory, victory, hallelujah. Jesus conquered the devil. Pata, pata. The Lord has given us victory. I will lift him higher. Higher Jehovah, I will lift him higher. The Lord has given us victory. I will lift him higher. Higher Jehovah, I will lift him higher. The Lord has given us victory in tonight's prayer. Tomorrow will be mightier and our success will continue in Jesus' name. Amen. Have a good and wonderful sleep. Amen.